yeah. Call me lucky boy, yeah. Mi nígbà. Ìyá Wálé. Bàbá Bọ́sẹ̀. Ẹ bọ́ tà ń báyìí. Bàbá Fúnkẹ́. Ẹ̀yin náà máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀ ń tà. Ẹ bọ́ sí ibà. Ẹ bọ́ sí ibà. Wàhálà ti ṣẹlẹ̀ báyìí o. Ní ilé yìí, for the one condition. Fúnkẹ́. Bá ti lè ṣe, go out. Jésù. Báwo ìbò ṣe máa ń sọ sọ́rí? Ayé mi tèmi bá mi. If you don't know how to speak, will you keep quiet? In this house, wà kó jáde. Look at you. Ẹ má ṣe báyìí sáà. Ó máa kó jáde ni. Ṣé gbogbo ọmọ yìí wọ́n wá láti máa kó? Ẹjọ́ ń lọ ni. Wá sí òun òṣìṣẹ́ ṣọ́gbọ̀n mi. Nínú ilé yìí, ṣé wàá ti lè sọ ìwọ? If you don't know how to speak Igbo in this house, walk out. Ló máa sọ yẹn. Ó ṣe é mi. Baby tẹ́lẹ̀ la máa fọ́ fún wọn wípé kò má wà lóko torí pé àwa ti jáde. Àwọn nísìnyí kò bá wà lọ́sàn-án.